jẹ́ kó lọ. Ẹgbẹ́ èrò. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe ọmọ Yorùbá ó lọ. Àṣà wa dára, ìṣe wa dùn ó. Àṣà aláṣà kò lè dàbí tiwa. Ẹ má jẹ́ kó lọ. Ẹgbẹ́ èrò. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe ọmọ Yorùbá ó lọ. Àṣà wa dára, ìṣe wa dùn ó. Àṣà aláṣà kò lè dàbí tiwa. ìbà Ọlọ́run Olódùmarè ọba àjíkí ọba àjígẹ̀. Mo rí bàbá mi o àrìndé ọ̀wọ́ ọmọ olómọ apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágogo. Ìbẹ̀yìn àgbààgbà tí ń bẹ lóde ilẹ̀ yìí ẹ dákun dábọ̀ ẹ jẹ́ kí n tẹlẹ̀ yìí pẹ́ torí pé pẹ́pẹ́ báyìí ló ń ṣe nílé arọ́. Mo rí bá ìyá mi náà o torí wípé èèyàn ò ní nílé bàbá kó má nílé ìyá bẹ́ẹ̀ lèèyàn ò ní nílé ìyá kó má nílé bàbá. Mo rí bá gbogbo yín ẹ jẹ́ kí bá tèmi ó ṣe o. Abíọ́dún ni mò ń jẹ́ bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Gbogbo ọmọ Yorùbá o ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ òwe yìí rí wípé alátiṣe ní màtíṣe ara rẹ̀, alátiṣe ní màtíṣe ara rẹ̀. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ìtàndòwe ni òwe náà torí wípé ó ní ara ìtàn kan tí a ti ṣe àfàyọ òwe náà. Wọ́n ó sọ ìtàn náà fún yín lónìí ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí ẹ̀dá bá fẹ́ ṣe nǹkan pàtàkì nínú ayé yìí ó dáa ó sì lẹ́tọ̀ọ́ kí irú ẹni bẹ́ẹ̀ ó béèrè fún ìtọ́ni tàbí ìmọ̀ràn lọ́wọ́ àwọn tó jù ú lọ. Bákan náà ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé kì í wá ṣe gbogbo ìtọ́ni tàbí ìmọ̀ràn tí wọ́n bá fún ènìyàn lèèyàn máa ń tẹ̀lé. Ìdí nìyí tí ó jẹ́ kí n sọ ìtàn bàbá alátiṣe fún yín nítorí wípé alátiṣe ni ó màtíṣe ara rẹ̀. Báyìí ni ìtàn náà lọ. Bàbá alátiṣe tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ìyàwó mẹ́ta ni bàbá alátiṣe ní. Àwọn ìyàwó méjì nínú mẹ́ta tí bàbá alátiṣe fẹ́ yìí àwọn ti bímọ ní tiwọn. Ṣùgbọ́n ìyàwó kẹta tí bàbá alátiṣe fẹ́ gbẹ̀yìn ó ń wojú Ọlọ́run fọ́mọ ní tirẹ̀ ni o. Ẹ wá gbọ́ o. Ó ti lé lógún ọdún tójú bàbá alátiṣe ti fọ́. Bẹ́ẹ̀ ló sì ti lé lọ́gbọ̀n oṣù tí abẹ́ bàbá alátiṣe ti kú tí ò lè bóbìnrin ṣe nǹkan kan pọ̀ mọ́. Ó wá di ní ọjọ́ kan. Àdàbà kan ń fò bọ̀ níbi tí bàbá alátiṣe jókòó sí. Bẹ́ẹ̀ ni àṣá náà ń fò bọ̀ níbi tí bàbá alátiṣe jókòó sí. Bí àdàbà yìí ti débi tí bàbá alátiṣe jókòó sí, àdàbà yìí bá kó sí abẹ́ agbádá bàbá alátiṣe o. Lẹ́yìn tí àdàbà kó sí abẹ́ agbádá bàbá alátiṣe tán, àṣá náà bà síwájú bàbá alátiṣe. Àṣá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ bàbá alátiṣe wípé ó ní kó lé àdàbà tó wà lábẹ́ rẹ̀ jáde wípé kò ń lè ro oúnjẹ. Bẹ́ẹ̀ ni àdàbà tó wà lábẹ́ aṣọ bàbá alátiṣe náà ń bẹ̀ bàbá alátiṣe wípé kó dákun dábọ̀ kó má lé òun jáde o kó má jẹ́ kí àṣá ó pa òun jẹ. Ó ṣèlérí fún bàbá alátiṣe wípé tí ò bá jẹ́ kí àṣá ó pa òun jẹ abẹ́ rẹ̀ tó ti kú fún àìmọye oṣù tí ò lè bóbìnrin ní nǹkan kan pọ̀ mọ́. Ó ní láàrin ìṣẹ́jú méjì péré ó ní abẹ́ bàbá alátiṣe tó ti kú fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ó lóun ó ṣe é ó ní abẹ́ bàbá alátiṣe yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. Kété tí àṣá gbọ́ ọ̀rọ̀ yìí àṣá náà ṣèlérí fún bàbá alátiṣe wípé ojú rẹ̀ tó ti fọ́ lógún ọdún bí ó bá lè lé àdàbà abẹ́ rẹ̀ jáde wípé òun ó ṣe é pé ojú rẹ̀ yóò là lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wá gbọ́ ẹ̀yin èèyàn mi ibi à ń lọ gan ládé yìí ṣe mọ̀ wípé oríta mẹ́ta ní ìdààmú àlejò ìkóríta mẹ́ta tí ìdààmú àlejò gan ni bàbá alátiṣe wà yìí. Ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá alátiṣe ránṣẹ́ sí àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pé kí wọ́n máa bọ̀ kí wọ́n wá fún un nímọ̀ràn lórí ọ̀rọ̀ náà. Ìyàwó àkọ́kọ́ àti kejì ni wọ́n ní kí bàbá alátiṣe pé kó lé àdàbà tó wà lábẹ́ aṣọ rẹ̀ jáde wípé kí àṣá orí ń jẹ wípé kí ojú rẹ̀ ó lè là só mọ̀ wípé ojú lọ́ba ara. Ìyàwó kékeré tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ló bá fà á kékọ́rí ó ní ńlá ó ní kí bàbá alátiṣe ó fàdàbà sílẹ̀ kó jẹ́ kí àṣá ó máa bá tirẹ̀ lọ. Abẹ́ rẹ̀ tó ti kú fún ọ̀pọ̀lọpọ̀ oṣù pé lọ́gán lábẹ́ rẹ̀ ó sì dìde tóun náà ó dọ̀lọ́mọ láyé. Ọ̀rọ̀ yìí wá só sí bàbá alátiṣe lẹ́nu ó sì buyọ̀ sí. Ó wá rántí òwe àwọn àgbàlagbà tó ní tó bá kọwájú sí ọ kó o tá tó bá kẹ̀yìn sí ọ kó o tá tó bá kù wọ nìkan kó o tèrò ara rẹ pa. Bàbá alátiṣe dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ó sì ní kí wọ́n ṣe gáfárà fún un. Lẹ́yìn tí àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta lọ tán bàbá alátiṣe wá béèrè lọ́wọ́ àṣá wípé ṣebí kí àṣá ó sáà ti róúnjẹ jẹ ni pé ṣebí tó bá ti róúnjẹ jẹ àbùṣebùṣe. Àṣá ní bẹ́ẹ̀ ni wípé kò ń sáà ti rí nǹkan jẹ pé àbùṣebùṣe. Lẹ́yìn èyí
bàbá Alátìṣe wá ké sí ọmọ rẹ̀, ó ní kó mówó nínú ilé kó lọ sọ́jà kó lọ rèé bá ń ra ẹyẹlé wá. Ọmọ bàbá Alátìṣe lọ sọ́jà o, kò sì pẹ́ púpọ̀ tó fi padà dé pẹ̀lú ẹyẹlé. Bàbá Alátìṣe ó bá ju ẹyẹlé sílẹ̀ fún àṣá, ẹsẹ̀kẹsẹ̀ làṣá rá ẹyẹlé mú, ó sì pa á. Lẹ́yìn tí àṣá jẹun tó yó tán, àṣá fò pìrìpì, ó fi ìyẹ́ rẹ̀ gbá bàbá Alátìṣe lójú, ẹsẹ̀kẹsẹ̀ lójú bàbá Alátìṣe là kedere. Àṣá fò ó bá tiẹ̀ lọ. Lẹ́yìn tí àṣá fò lọ tán, àdàbà tó wà lábẹ́ agbádá bàbá Alátìṣe ó bá fẹnu rẹ̀ ó fi sá nǹkan ọmọkùnrin bàbá Alátìṣe. Ẹsẹ̀kẹsẹ̀ ní nǹkan ọmọkùnrin bàbá Alátìṣe náà gbéra. Ìwọ ọ̀rẹ́ mi, ojú tó ń pọ́n sí kì í ṣàpọ́nkù, àpọ́nlà ni. Gbogbo ìṣòro kí ìṣòro tó bá ń dé bá ẹ̀dá láyé yìí, kí ẹ̀dá ó máa rọ́jú ló tọ́ o, nítorí wípé bí ẹ̀mí bá sì wà ìrètí ń bẹ. Adìyẹ tí ò kú ó sì lè jàgbàdo. Ẹni tégún lé, kírú ẹni bẹ́ẹ̀ ó máa rọ́jú, nítorí wípé bó ti ń re ara ayé náà ló ń re èrò ọ̀run. Bí ẹ̀mí bá sì wà, ẹ má ro ẹ̀dá kankan pin o, nítorí wípé bó ṣe wu Ọlọ́run ọba mi òun ní sọlá rẹ̀. Lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí bàbá Alátìṣe tó ti dàbí ẹni pé ìrètí ti pin fún un láyé, ẹ wá wo ọ̀nà tí Ọlọ́run ọba mi Elédùmarè tó gbà tó fi yanjú ìṣòro bàbá Alátìṣe. Ìbá ṣe wípé nígbà tí bàbá Alátìṣe ń kojú gbogbo ìṣòro wọ̀nyí, ó ti gbé májèlé jẹ tàbí kó ti para rẹ̀ ni, ǹjẹ́ yóò lè rírú ọ̀nà àbáyọ tó rí yìí? Tó, mo lérò wípé ẹ̀yin náà ti fa ọgbọ́n kan tàbí méjì yọ nínú ìtàn yìí. Bí ẹ̀yin náà bá ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì nínú ìtàn tá a sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ máa kọ́mẹ́ǹtì nísàlẹ̀ fídíò yìí ẹ̀kọ́ kan tàbí méjì tẹ́ ẹ bá rí kọ́ nínú ìtàn yìí. Ǹjẹ́ títí dìgbà mi tá a tún máa pàdé, orúkọ tèmi ò yí padà, Abíọ́dún ni mò ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Ó dìgbà.